ayo Miami ojo lo ale pe yo pe ko ya ale ni yo ya ko pe a ma pada ku ni o Olorun ni bere le toko Olorun ni bere ya so towo Olorun ni bere iye awon moto to lo Olorun ni bere ya o fe ya wa bo fe ya o ki lo de to bi ma Olorun ni bere lowo esin ni o bere tori o da tori esin ni gbogbo ti be so ma ti bele rile pata Olorun da tori Islam si Islam la wan se tazo mo pe a le pade Olorun sare anabi wa so asokale oni fa innahu man ya'ish minkum eyin te ba pada kulaye emi nlo fasa yara ikhtilafan kathira eri yapa ti opo o kesi yapa kekeke yapa jo se kini ti opo ti mani nkan opo idube ni pe opo de bi pe eni mo yi te se azuko ye lo ti de yi eyan Miami anabi ni sallallahu alaihi wasallam oni fa alaykum bi sunnati bo se po to yen esa di sunna mumu intal qur'ani bati so temi so oni ke di mu wa sunnatul khulafa ar-rashidin layna sunna wa ti won ro le leyin mi awon sahaba awon afini mana al-mahdiyin min ba'di leyin mi lawon yan ma dar islam ibi ti won ti fa salafiya jade niye awon wala nabi recommend ni fun si sahaba awon npe ni salafu sole yo ni ta so yin salafiya mo ta lo so yin na ni sufiya enje mutasawwi fun tori pe nse sufi abi ehe awon je salafi yo ni tori pe an tele awon salafu oro daruna o kaluko mo ba je lo wo ba wa paro fun si pe Abubakar Tijaniya ni Umar Qadiriya ni Usman Ahmadiya ni owa ko mi to ti re re toro ba wa do re si ta ba wa nso pe eleyin na esin ninu suna lowa e ma bere pe nu aya wo ni ko sinu Quran se ri pe oju dudu ni e ti ma ti ni kini esin ni kilo bere o ni is it from Quran or from sunnah eto bere ni e to ba je inu sunna ni o tun wa wa di pe is it sound hadith or weak hadith tori anabi o soro to le awon eyan ni won paro mo anabi aba won mi ti won gba oro wa to de pe ko killer si wa pe won je eyan to duro dede la won fa ti yaju hadith sahih won yaju hadith da'ifa ha ni wala le ri yen na awon fa ti ba wa yaju Sheikh Nasr al-Albani rahimahullahu ta'ala rahmatan wasa محدث العصر اتاوا فامينا تو مو نيبا حديث ايو ما يامي نينو اسين وا اولون اغبا وي ابي اني دين سي هايدو اني دين سي هايدو كو لي غبا وي اولون سي سو ابو لون سو نو قران فين تو سي هايدو لي غبا وي ان تو بالي جني فاسي لا لي غبا وي اغبا وي اولون سو كوتي با عليكم السلام اولون يان ني كغبا وي tọ́wọ́ dé kùránì kan lọ wá dìbò tó lóò ṣe súnà ẹni ṣáìdọ̀ náà wọ́n gbà wẹ̀ ni àbí súnà lọ sọ pé oye ẹ̀yin obìnrin ẹ̀ gbọ́dọ̀ gbà wẹ̀ ìyáwó aisha ní àwọ̀ ìgbà wẹ̀ àìsí kírun tá a bá ń ṣe ṣáìdọ̀ lọ́wọ́ àmọ́ àá máa ń san ààwẹ̀ padà irun láì ṣe kíní láì ṣan kí la fi balance sí jẹ́ mọ́ súnà tó àgbọ́yé yẹn ti sọ̀kalẹ̀ yìí pé alìsílámù wà súnà wà súnà tó híyà islam mi ma tun daru mo lowo to oro re dowo olohun ododo olohun emi ti so titemi o si ti kile aso bi mo ti so yin nigba ti wa ri pe a le resin se abi ka se sunna ni to wa ku ni pe anabi wa muhammad sallam anabi ni moju to quran anabi ni moju to quran nigba to wa laye to ba daru won le ba yọ salaye anabi ni moju to bayanil quran hadisi la anabi ni nso ti won ba ti gbo quran awon sahaba awon nlo niye ti ba ti gbo hadis won nlo niye ti won gbo hadis ti won gbo quran won nlo niye okan ninu mejeji awon bere ise niye ibo wa ya ti azuko o ku die ti anabi wa jade laye
ibi ti gbogbo awa muslimi ta ti lo le fura niyan ta ti le le jako lowo esu ta ti lo le jako lowo awon afa ali aimatul mudhlun awon afa ti won sine lona loruko esi ibi ta ti jama won lowo mo fe salaye ngba nabi wa nlo anabi wa ni taraktu fikum amray imi lo ay waye kama lo taraktu fikum amray ama mo fi nkan meji le fun yin gbogbo yen sahaba ati gbogbo yen muslimi agbaye lan tadillu ayni sonu ma tamassaktum bihima tabaddi mejeji mu ayni sonu tabaddi mejeji mu e se kini e sonu asuko sonu na lo de anything modi to islam oni lo ay waya maku awale bin lo ama nkan meji oba mi lo nkan meji oba mi lo kini nkan mejeji alquran ati kini sunna ale mi dodo won yi te ba si ti wa le di mo mejeji gege bi mo se so fun yin e ni sonu tori isina nbo kitaballah ona alquran olohun wa sunnati ati sunna mi annabi ati sunna mi annabi tori ga annabi gboro dako sunna si tori sunna eno ja roju tu alquran wa akhbara rasul ina o mujizatu rasul sallallahu ninu awon ise iyanu ti a ma fi mo polo lon anabi nse anabi didi la mole pe esin yi o temi ba ti lo tan wa la o bele asetani bi ze nberu olohun oye la anabi nto asiri e anabi wa si laye ma asetani wa raye na won na ye leri awon muslimi kan anabi wa so asokale oni fa innahu man ya'ish minkum eyin te ba pada kulaye emi nlo fasayara ikhtilafan kathira eri yapa ti opo o ke si yapa kekeke yapa jo se kini ti opo ti mani nkan opo idu be ni pe opo de bi pe eni mo yi ta se azuko ye lo ti de yi eyan ma ya mi anabi ni sallallahu alaihi wasallam oni fa alaykum bi sunnati bo se po to yen e sa di sunna mumu nta lo qur'ani ba ti so temi so oni ke di mu wa sunnati al-khulafa'ir rashidin layna sunna wa ti won ro le leyin mi awon sahaba awon afini mana al-mahdiyin min ba'di leyin mi lawon yo ma dar islam ibi ti won ti fa salafiya jade niye awon wala nabi recommend for us sahaba awon pe ni salafu sole yo ni ta so yin salafiya mo ta lo so yin na ni sufiya enje mutasawwi fun tori pe nse sufi abi eh awon je salafi yo ni tori pe an te lawon salaf oro daruna o kaluko mo ba je lo bọ́bọ̀ wa parọ́ fún wa ń sìn pé abubakar tijaniya ni umaru kọdiriya ni usman amadiya ni ọwọ́ kò fi tó ti rẹ́rìí ẹ̀ ẹ̀yọ́ maya mi ọjọ́ lọ alẹ́pẹ́ yọ pẹ́ kọyà alẹ́ni yọ yà kọ pẹ́ àwọn padà kú ni o ọlọ́run ní bèrè ilé tọkọ ọlọ́run ní bèrè yasọ tọwọ ọlọ́run ní bèrè iye àwọn mọ́tò tó lò olóhun ni bèrè ìyàwó fẹ́yàwó abọ́ fẹ́yàwó kí ló dé tó bímọ olóhun ni bèrè lọ́wọ́ ẹ̀sìn ni ó bèrè torí ọ dá torí ẹ̀sìn ni gbogbo tí bẹ́ẹ̀ sọ́mọ́ àti ti bẹ́ẹ̀ lérí ilẹ̀ pátá olóhun dá torí islam sí islam làwọn ṣe tá a sọ mọ̀ pé a lè pàdé olóhun sáré olóhun ó gbìwà dìde yóò bèrè islam lọ́wọ́ wa kò sí kankan tí yóò fi wà jẹ́ náà lẹ́yìn islam ọ̀hún wá rójú tu islam ẹ̀ ọ̀hún gbà ọ́ ọba lọ alukọ̀ bí lónìí ó tún lọ alukọ̀ bí ìjọ́kẹ́ lọ́sẹ̀ tó lọ o tun joyin awon jama kan o tun rin lo to ba tun de o tun lo odo enikan okan wa rin ka ba se joko leyin eni ti islam sahih to ye olodun nikan lo mo o si le wallahi ko le gbogbo nta ba sa ti se to n pe ni islam sa ma gbe sinu alquran to ba ti raya fun o islam yen na niyan to ba ti radisi fun to n se to fi n sesin islam yen na niyan
ti agboye to agboye nipa quran tabi se to ba ti se deda agboye awon sahaba islam yen na ni e oya e dale ka tun sa ka wa wori islam ta se anabi do won pelu awon sahaba o tamassaku biha anabi ne di sunnamu wa addu alaiha bin nawajis fi ayi ayi koreke ne fi di mu ko ba bo e ma fi ayi okan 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 yo ti di bole e ki si koro eko e ki sunna yin si kere koro eko koro kini e keyi e di mu bayi e ma jobo wa yakum anabi ne mi lo odowo yin o wa yakum odowo yin wa muhdathatil umur pelu nti won ma dale nu esi temi ofo si temi ti won ma dale temi ofo si fa inna kulla muhdathatin bid'a anabi gbon ti won ti dale anabi ni anu ni o isi dana ni oje abi ma anabi fi nkan le eyin ti won fi mi le